ọjọ́ ta gbà ta lọ sí síbẹ̀ àní ẹ̀wọ́n ní toll gate. Ìṣe lóògùn ìṣe múra sí iṣẹ́ ní 2014 ní 2014 ta lọ sí bẹ́ẹ̀rẹ̀ àbàbà wọn agbábẹ̀ ọ̀nà yẹn ò dá. nígbà tá a bọ̀ láti Jẹ̀bú tí wọ́n kí lórúkọ Jẹ̀bú tí wọ́n yìí. àwọn ará àgọ́. Bí àkọ́bà rẹ̀ ní ìgbẹ́kẹ̀lé. Dírẹ́bà mi wá gba Akẹ́rọ̀ ọ̀ṣẹ́ ni. ọ̀nà yẹn sì Títí jẹ́ pẹ̀. Bàbá rẹ̀ lè sí ilẹ̀. ọ̀nà ẹ̀ Tí ọba pọ̀ jù lọ wọn, ọ̀tẹ́ta ní ìmọ̀ fúnfún. Ohun tí àkọ́bà jìyà fún kílẹ̀ tọ́jọ́, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ̀lú ọ̀rẹ́ ní apálára ìgbòpalẹ̀ kan. Báyé bá fẹ́ lónìí tí ó bá lọ́wọ́lọ́wọ́ wọn á kú fẹ́ tú ọ lọ́la. Àbí kí wọ́n ní kó àtàtà ayé òsì tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí ọ̀gbẹ́ni tí rago kò rí bí wọ́n ti ń sí o. Èyà bẹ́ fọmọ tí kò mọ̀, ẹkún bẹ́ fọmọ tí sáré kiri. Máa fọ̀rọ̀ sírí orí ni mo rẹ̀ ṣiṣẹ́ ọjọ́ lọ.